kú dédé àsìkò gbogbo tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí a gbàdúrà bàbá wa olùfẹ́ wa àwọn alátìlẹ́yìn wa ibi ìpamọ́ wa ibi ìsádi wa ògo ní forúkọ mímọ́ yín ọlọ́run aláàánú tó fi àánú bára wa sí tí a tún rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù ìkẹfà ògo ìyìn àti ọlá ní forúkọ yín fún àbá rere yín tí ẹ mú kó ṣẹ nínú ayé wa àti àbá rere tí àwa náà ní fúnra wa tí ẹ̀yin Olúwa yóò ràn wá lọ́wọ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ ọ̀rọ̀ tí a ò sì gbọ́ lè ní kò ní lòdì sí wa o yóò sì ṣe ọkàn àti ara wa ní rere nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn nínú ọkọ̀ Adéjàre Adébóyè kọ èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ keje oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé àkòrí tí a ń pè ní ọkọ aya, àkòrí tí a ń pè ní ọkọ aya. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹfà, ìwé òwe orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹfà, kọ wèrè sílẹ̀ kí o sì yè kí o sì máa rìn ní ọ̀nà òye. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkejì ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n, Genesis orí ìkejì ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú nì ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ara mi. Obìnrin yà ó máa pè nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin náà, wọn kò sì tijú. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìgbéyàwó jẹ́ ilé ìwé níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ ọkọ àti aya. Àwọn ènìyàn ní láti ka ọkọ aya wọn dáadáa kí wọ́n bàa lè mọ ohun tó ń mú inú wọn dùn àti ohun tó lè ṣẹ̀ wọ́n. Ọkọ aya nílò láti kọ́ bí a ṣe ń ṣe àtìlẹ́yìn fún ẹnìkejì láti ṣe àṣeyọrí ní gbogbo ẹ̀ka àti láti mú àfojúsùn wọn ṣẹ. Tí o bá ti ṣe ìgbéyàwó níní òye ọkọ àti aya rẹ yóò ràn ọ́ lọ́wọ́ láti yàgò fún ìbínú, pàápàá nígbà tí o bá mọ ibi tí ó kù díẹ̀ sí fún àpẹẹrẹ ọkùnrin tó mọ̀ wípé ìyàwó òun ní ìpèníjà pẹ̀lú bí a ṣe ń lo àkókò kò gbọ́dọ̀ bínú nígbàkúgbà tí ó bá gba àsìkò láti múra fún jíjáde. Dípò bẹ́ẹ̀, ó yẹ kí o ràn án lọ́wọ́ láti mọ àkókò lò ní ọ̀nàkọnà ni o bí o bá sì lè gbà ọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ obìnrin tó mọ̀ pé ọkọ òun máa ń tiraka láti sọ bí ó ṣe ń ṣe síta, o gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú rẹ̀ kí o sì fún un ní ìwúrí láti lè jẹ́ kí ó máa sọ̀rọ̀ síta fún un. Nínú ìgbéyàwó o gbọ́dọ̀ wá láti ní òye agbára àti kùdìẹ̀kudiẹ ọkọ tàbí aya tí o bá lè ṣiṣẹ́ lé lórí láti mú kí ìsopọ̀ náà kí ó ṣe dáradára. Nígbà tí mo fẹ́ ìyàwó mi, a ti jọ jẹ́ ẹ̀jẹ́ pé àwa méjèèjì kò ní bínú papọ̀ ní ìgbà kan náà o. A fẹnukò pé nígbàkúgbà tí ẹnìkan bá ń bínú ẹnìkejì yóò dákẹ́. Lọ́jọ́ kan, a rìnrìn àjò lọ sí Èkó láti Iléṣà, ìlú mìíràn ní ìwọ̀ oòrùn Nàìjíríà. Nígbà tí ìyàwó mi ń bínú nípa nǹkan, ó sì sọ jáde fún mi. Mo mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ láti bínú, ṣùgbọ́n inú bí èmi náà pàápàá. Bí mo ṣe ń wa ọkọ̀ lọ, ó túbọ̀ ń fi ìbínú rẹ̀ hàn fún mi, ṣùgbọ́n mi ò lè sọ nǹkan kankan nítorí tí a ti jẹ́jẹ́ nítorí ẹ̀jẹ̀ wa. Nígbà tí mi ò lè gbà mọ́ra, mo dá ọkọ̀ dúró, mo sì rìn lọ. Mo sì fi sílẹ̀ sínú ọkọ̀. Lẹ́yìn tí mo rìn fún ìgbà díẹ̀, mo dúró ní abúlé kan, mo sì ra àwọn èso. Mo padà sí ìdí ọkọ̀ mi, mo sì fi wọ́n fún aya mi ti kó ọkàn sókè nítorí ó ti ṣe díẹ̀ tí èmi ti kúrò níbi ìdí ọkọ̀ náà. Ó gba ọrẹ àlàáfíà mi o, a sì yanjú ọ̀rọ̀ náà síbẹ̀. Ó ṣeé ṣe fún mi láti ṣe èyí o nítorí a ti lo àkókò láti wo ara wa, a sì ti mọ ohun tí ó ṣiṣẹ́ fún wa. Ní kété tí àwọn ènìyàn bá ti la ìpele mímọ àfẹ́sọ́nà wọn tí wọ́n sì ṣe ìgbéyàwó, wọ́n máa ń rò pé àwọn ti mọ gbogbo ohun tí ó yẹ kí àwọn mọ̀ nípa ẹnìkejì wọn ni. Tí o bá ti ṣe ìgbéyàwó, ìwọ yóò yàgò fún ọ̀pọ̀lọpọ̀ èdè àìyedè. Tí o bá
rẹ ara rẹ sílẹ̀ láti ṣàkíyèsí ọkọ tàbí aya rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Kókó ọ̀rọ̀: kí àwọn tí ó ti ṣe ìgbéyàwó kí wọ́n rẹ ara wọn sílẹ̀ kí wọ́n sì túbọ̀ máa mọ̀ nípa ọkọ tàbí aya wọn sí i. Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa, gbogbo àwọn tó ti ṣe ìgbéyàwó la fi lé yín lọ́wọ́. Ìgbéyàwó náà, Olúwa, má jẹ́ kó dàrú o. Oore ọ̀fẹ́ láti mọ ara ní síwájú àti síwájú sí, àti láti jọ gbé pọ̀ ní ìrẹ́pọ̀ láìsí ìdààmú, láìsí wàhálà. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn àti àwọn ìgbéyàwó tó ń la làásìgbò kọjá. Ọlọ́run pẹ̀tù sí wọn o, kí o sì pàrọwà àlàáfíà síbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.